the stage, Lord, and have your way. I'm just a vessel and nothing more. And when you're done, please take the glory. I'm satisfied just to see you glorified. Take the stage, Lord, and have your way. I'm your vessel, Lord, and nothing more. And when you're done, please take the glory. I'm satisfied just to see you glorified. Oh, dear Lord, ask you to take your place. Sing through me, speak through me, blow through me, and preach through me. Let your name be glorified. Let the name of Jesus alone be lifted high. Amen. Amen. And when you're done, please take your glory. I'm satisfied just to see you glorified. That's all I want. I'm satisfied to see Jesus glorified. Iṣẹ́ Ọlọ́run ẹ̀mí mímọ́. Bàbá dúpẹ́ ní ọwọ́ rẹ ní alẹ́ yìí. Orí ọ̀fẹ́ ńláńlá. Èyí tí a rí gbà nípasẹ̀ Kristi. A dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá wa ọ̀run. O ṣe púpọ̀ púpọ̀ látẹ̀yìnwá. O ṣe ní ìsinsìnyí. O ṣeun fún ìgbà tó ń bọ̀. Jésù ọ̀kan náà ni lánàá. Ọ̀kan náà ni lónìí. Ọ̀kan náà ni títí ayérayé. Ọlọ́run ìbùkún, a fi ọlá fún orúkọ rẹ, olùbùkún jùlọ. Bàbá, ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Ní alẹ́ yìí, Olúwa yìn ọ̀rọ̀ rẹ lógo. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó sá eré láàrin gbogbo ẹ̀dá alààyè lórúkọ Jésù. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ sáré kó sì jẹ́ àyìn lógo. Níparí ètò yìí, Ọlọ́run jẹ́ ká yìn ọ́ lógo. Ẹ̀jẹ̀ Jésù olùgbàlà kó la ọ̀nà kan àgbáyé lára. Ìdíwọ́ àti ìpinnu ọ̀run apáàdì lórí ètò yìí kó túká. Ògo Jésù kó di mímọ̀. Bí ọ̀rọ̀ rẹ ga láàrin wa, a ó sì yìn ọ́ ní orúkọ Jésù Olúwa wa. Amen. Praise the Lord. Hallelujah. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé, lọ́kùnrin àti lóbìnrin, nítòsí àti ní ọ̀nà jíjìn. Gbogbo àwa onígbàgbọ́ pátápátá, ìkíni mi rèé, mo tún kí wa dáadáa pé a kú ìmúra sílẹ̀ bíbọ̀ Jésù olùgbàlà ní ẹlẹ́ẹ̀kejì. Lórúkọ Jésù, ayé wa ò ní bàjẹ́. Kí Jésù tó dé, a ò ní di rádaràda. Praise the Lord. Orúkọ mi ni wòlíì àti ajínrere Timothy Ọbáfẹ́mi.
ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ yín nínú ìrere Jésù Kristi olùgbàlà nínú ayé. Mo kí wa lórúkọ Jésù, yóò dára fún wa. Àkòrí ọ̀rọ̀ wa ní alẹ́ yìí ó ní mo pè ní ìdàgbàsókè nínú Kristi. Ìdàgbàsókè nínú Kristi. Láì gbà wá ní àkókò rárá, ẹ jẹ́ ká lọ sínú ìwé Éfésù orí 4. Ìwé Éfésù orí 4. Kí ni ìdàgbàsókè nínú Kristi jẹ́? Ìdàgbàsókè nínú Kristi, ipa rere wo ló ń kó nínú ayé wa? Àìdàgbàsókè nínú Kristi, ipa wo náà ló tún kó nínú ayé àwọn onígbàgbọ́? Àìdàgbàsókè nínú Kristi, irú ìrírí wo la ó máa là kọjá nígbà tí onígbàgbọ́ bá wà ní ipò àìdàgbàsókè nínú Kristi olùgbàlà? Ǹjẹ́ a tiẹ̀ lè dàgbàsókè nínú Kristi? Ìjẹ́ ìdàgbàsókè nínú Kristi ṣeé ṣe? Kí la lè máa ṣe láti máa dàgbàsókè gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú Kristi? Bí onígbàgbọ́ ò bá wá dàgbàsókè nínú Kristi, kí ló lè máa ṣẹlẹ̀ sí? Kí ni òní lè ṣe? Ìhà wo ni Ọlọ́run kọ sínú onígbàgbọ́ bẹ́ẹ̀? Ipa wo ni ọ̀run àpáàdì yóò máa ní lórí irú onígbàgbọ́ bẹ́ẹ̀? Kò sí ìbéèrè kan tó wà tí ò ní ìdáhùn fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run káàkiri àgbáyé lọ́kùnrin àti lóbìnrin. Bíbélì sọ fún wa wípé fún ẹni tó gbàgbọ́ ohun gbogbo ní ṣíṣe. So nítorí náà ìdàgbàsókè nínú Kristi ohun tó ṣeé ṣe ni. Bí onígbàgbọ́ bá ń dàgbà nínú Kristi, kí ni yóò máa ṣẹlẹ̀ sí? Ìhà wo ni Ọlọ́run kọ sínú onígbàgbọ́ yẹn? Kí ni onígbàgbọ́ yẹn yóò lè ṣe nígbà tó wà nínú ayé? Ìhà wo ni ọ̀run àpáàdé kọ sínú orí onígbàgbọ́ bẹ́ẹ̀? Kò sí ìbéèrè kan mo ṣe sọ lẹ́ẹ̀kan tí ò ní ìdáhùn o. Gbogbo ìbéèrè ló ní ìdáhùn. Lórúkọ Jésù, ẹ jẹ́ àṣàmì, ọ̀nà wa ò ní dàrú, orí wa kò ní gbàbọ̀dé ayé. Ní alẹ́ ẹ já wo ìbéèrè yìí nínú ọ̀rọ̀ Ọlọ́run, ká wá po ìdáhùn ẹ̀ pọ̀ ní ọ̀nà tí ẹ̀mí wọn yóò gbà láti fi yé wa. Fún ẹni tó gbàgbọ́, àkọsílẹ̀ sọ wípé ohun gbogbo ní ṣíṣe. Ìyẹn ni pé sí ẹni tó gbàgbọ́, ìdàgbàsókè nínú Kristi ohun tó ṣeé ṣe ni. Ẹ já yẹ ọ̀rọ̀ Ọlọ́run wò. Ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 7. Thank you Jesus. Ẹ já mọ́ láti ẹsẹ̀ 14 kó bá lè dá, torí a sì ń padà bọ̀ ní ẹsẹ̀ 7 yẹn. Ṣùgbọ́n ẹ já wo ẹsẹ̀ 14 láìsí 15. Ephesians 4 verses 14 and 15. Kí àwa kí ó má ṣe jẹ́ èwe mọ́, èyí tí a ń fi gbogbo afẹ́fẹ́ ẹ̀kọ́ tì í síwá tì í sẹ́yìn, tí a sì ń fi ń gbá kiri nípa ìtànjẹ ènìyàn. Can you see that? Nípa ìtànjẹ ènìyàn, nípa àrékérekè fún ọgbọ́nkọ́gbọ́n àti ìmúniṣìnà. Níjẹjọ ni mo mẹ́nu bà iṣẹ́ ìṣìnà eléyìí tí Sátánì ń lò bíi bait, oúnjẹ ẹ̀tàn, láti wọ́ ẹgbẹgbẹ̀rún ọmọ Ọlọ́run sí ọ̀dọ̀ ara rẹ̀, nípa bẹ́ẹ̀ kí wọ́n lè jogún ọ̀run àpáàdì. A ṣàlàyé eléyìí ní ìjẹjọ níbi tí ẹ̀mí mọ́ ràn wá lọ́wọ́ dé. Mo fẹ́ tún ẹsẹ̀ 14 láìka. Ohun tó condition lọ́pọ̀ ọmọ Ọlọ́run sí ipò èwe nínú ìgbàgbọ́, Bíbélì wípé ọgbọ́nkọ́gbọ́n, ète, ìtànjẹ ènìyàn la fi mú wọn. Ìdí ni tí ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ tí wọ́n ti pẹ́ ní ilé Ọlọ́run, tí wọ́n kọ̀ láti dàgbàsókè nítorí wọ́n ti bọ́ há sí ọwọ́ ẹ̀tàn
àrékérekè ọgbọ́nkọ́gbọ́n àti ìtànjẹ ènìyàn. So láti bẹ̀ Sátánì condition wọn sí ipò èwe nínú ìgbàgbọ́. Wọ́n ti pẹ́ nílé Ọlọ́run o. Ìmíì nínú wọn pastor ni, ìmíì nínú wọn church worker ni, ìmíì nínú wọn olóyè ìjọ ló jẹ́. Wọ́n ti pẹ́ nínú ìgbàgbọ́, ṣùgbọ́n nípa àrékérekè ọgbọ́nkọ́gbọ́n àti ìtànjẹ ènìyàn Sátánì dá wọn gúnlẹ̀ sí ipò èwe. Láti bẹ̀ wọn ò wá ṣe é lò fún iṣẹ́ agbára. Bíbélì dẹ̀ pé àwọn tó mọ Ọlọ́run wọn wọ́n mú àyálé wọ́n sì máa ṣiṣẹ́ agbára. Èwe kì í ṣiṣẹ́ agbára. Mo ṣẹ̀ṣẹ̀ kà tán nísìnyí Daniel 11:32. Àwọn tó bá mọ Ọlọ́run wọn wọ́n á máa mú àyálé wọ́n sì máa ṣiṣẹ́ agbára. Torí pé wọ́n wà ní ipò èwe wọn ò lè ṣiṣẹ́ agbára. Kí ni ọ̀tá fi mú wọn láti pẹ́ ní ipò èwe nínú ìgbàgbọ́ nínú Kristi? Àrékérekè ọgbọ́nkọ́gbọ́n ìtànjẹ ènìyàn ó ní ọ̀tá fi mú ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ lẹ́ni nínú Kristi, ó sì dá wọn gúnlẹ̀ sí yàrá èwe. Ẹja wo ẹsẹ̀ 15. Ṣùgbọ́n kí a máa sọ òtítọ́ ní ìfẹ́, kí a lè máa dàgbàsókè nínú rẹ̀, kí a lè máa dàgbàsókè, kí a lè máa dàgbàsókè. Please underline that word. Kí a lè máa dàgbàsókè, kí a lè máa dàgbàsókè nínú rẹ̀ ní ohun gbogbo. Kò sọ pé kí a máa dàgbàsókè nínú ohun díẹ̀, kò sọ pé ká máa dàgbàsókè nínú mélòó kan, kò sọ pé ká máa dàgbàsókè nínú kékeré. Ó ní ká lè máa dàgbàsókè nínú ohun gbogbo, nínú ohun gbogbo, nínú ohun gbogbo. Ẹni tí í ṣe Kristi, nínú ohun gbogbo ẹni tí í ṣe orí, àní Kristi. Orí ni Jésù jẹ́ fún ìjọ. Bíbélì ló fìdí ẹ̀ múlẹ̀. Èmi àti yín ni ara rẹ̀, ẹ̀yà ara rẹ̀, ẹran ara rẹ̀, egungun ara rẹ̀. Báyìí wọ́n sọ fún wa pé Ọlọ́run fi Jésù ṣe orí lórí ohun gbogbo fún ìjọ. Ọlọ́run ò fi Jésù ṣe orí lórí ohun mélòó kan fún ìjọ, ṣùgbọ́n fi Jésù ṣe orí lórí ohun gbogbo fún ìjọ rẹ̀. Eléyìí tí èmi àti ẹ jẹ́ ẹ̀yà ara rẹ̀, ẹran ara rẹ̀, egungun ara rẹ̀, tá a jẹ́ ẹ̀yà ara Kristi. Jésù wá jẹ́ orí, ó wá jẹ́ orí lórí ohun gbogbo fún ìjọ rẹ̀. Ohun gbogbo ni Jésù jẹ́ orí fún ìjọ rẹ̀. Kò ṣẹ́kù síbì kankan rárá. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa wípé ní ẹsẹ̀ 15 yẹn ó ní a lè máa dàgbàsókè nínú ẹni tí í ṣe orí, àní Kristi. Ìyẹn ni pé nínú Kristi ìdàgbàsókè ṣeé ṣe. Nínú Kristi ènìyàn lè kó ní ipò aròbó lọ sí ipò àgbà nínú Kristi. Nínú Kristi ìdàgbàsókè ohun kan tó possible ni, nǹkan tó ṣeé ṣe ni, ohun tó yẹ ni, ohun tó dára ni, ohun tó ṣeé ṣe ni fún ẹni tó wà nínú Kristi. Mo fẹ́ kẹ́ ẹ̀ ń da láìnà ọ̀rọ̀ mi lálẹ́ yìí. Ẹni tó wà nínú Kristi, kò sọ pé fún ẹni tó wà ní ìta Kristi, ṣùgbọ́n ṣe rí ẹni tó wà nínú Kristi ìdàgbàsókè ṣeé ṣe fún. Ìyẹn ni pé nínú Kristi, nínú Kristi, inú Kristi yẹn odidi agboolé ni. Inú Kristi odidi environment ni. Wà ní tí àwọn èèyàn máa ń sọ wọ́n ní agboolé tó gbé dàgbà nìyẹn, àwùjọ tó gbé dàgbà nìyẹn. So inú Kristi odidi àwùjọ ni, inú Kristi odidi agboolé ni, inú Kristi odidi ìlú ni. Wọ́n ní ìlú tó gbé dàgbà nìyẹn, agboolé tí lágbájá gbé dàgbà nìyẹn, ẹbí tí lágbájá gbé dàgbà nìyẹn. So inú Kristi odidi ẹbí ni, inú Kristi odidi agboolé ni. Bákan náà nínú Kristi odidi agbègbè ni, ó dẹ̀ jẹ́ environment èyí tí ẹnikẹ́ni lè gbé dàgbà. Ìyẹn àwọn tó wà nínú Kristi, àwọn tó wà nínú Kristi. Mo fẹ́ tú ẹsẹ̀ 15 yẹn kà. Ṣùgbọ́n kí a máa sọ òtítọ́ ní ìfẹ́,
kí a lè máa dàgbàsókè nínú rẹ̀ ní ohun gbogbo ẹni tí ṣe orí àní Kristi. Agbègbè tá ti lè dàgbàsókè, gbogbo àwa tá a wà nínú Kristi a ti wà nínú agbègbè tí ìdàgbàsókè ó ti jẹ́ dandan tó dẹ̀ dára fún gbogbo àwa tá a wà nínú Kristi. Fún àwa tá a wà nínú Kristi, inú Kristi odidi àwùjọ ni, agboolé ni, inú ẹbí ni, inú ìlú ni tá a ti lè dàgbàsókè. Nípa tara a máa ń sọ nípa ẹnìkan pé lágbájá ọmọ lágbájá, inú agboolé tó ti dàgbà nìyẹn, inú àwùjọ tó ti dàgbà nìyẹn. A máa ń sọ nípa ènìyàn nínú ara. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwa tá a wà nínú Kristi. Inú Kristi yẹn is an environment. Inú Kristi odidi household ni. Inú Kristi odidi agboolé ni, odidi ẹbí ni, èyí tí ìdàgbàsókè ti ṣeé ṣe fún gbogbo àwọn tó bá wà nínú Kristi. Àwọn gbólóhùn kan wà tí Bíbélì yìí lò nínú Kristi. Tẹ́ bá wo lẹ́tà tí Paul Àpọ́sítélì kọ dáradára, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó connect mọ́ wa látọwọ́ Ọlọ́run. Ṣe ni Paul Àpọ́sítélì jẹ́ kó di mímọ̀ fún wa pé nínú Kristi, nínú Kristi, nínú Kristi. So anything látọwọ́ Ọlọ́run, látọ̀dọ̀ Ọlọ́run fún onígbàgbọ́, inú Kristi ni channel ẹ̀ wà. Inú Kristi ni Ọlọ́run gbé gbà. Ó fẹ́ sọ nípa ìbùkún, inú Kristi. Agbára, inú Kristi. Ìfàmì òróró yàn, inú Kristi. Àlàjá àti ànítú àti àníṣẹ́kù, inú Kristi. Dánilóhùn gbogbo ètò Ọlọ́run pátá fún ìran ènìyàn, inú Kristi ló wà. Nínú àkọọ́lẹ̀ Paul Àpọ́sítélì, ẹjá wo èdè díẹ̀ tó pè nínú ìwé Róòmù orí 9 ẹsẹ̀ 1. Ǹjẹ́ ìdálẹ́bi kò sí nísinsìnyí fún àwọn, kò sọ pé fún àwọn tó wà níta Kristi, ó ní fún àwọn tó wà nínú Kristi. Àwọn tó ti bọ́ sínú environment yẹn, àwọn tó ti bọ́ ságboolé yẹn, àwọn tó ti bọ́ sí àwùjọ yẹn. Àwùjọ wo? Inú Kristi. Agboolé wo? Inú Kristi. Ìlú wo? Inú Kristi. So gbogbo àwọn tó ti wà nínú Kristi kò sí ìdálẹ́bi fún wọn mọ́, torí environment tán ti wà, agboolé tán ti wà, àwùjọ tán ti wà, inú ẹbí tán ti wà, inú Kristi. Inú Kristi. Ẹ já wo èdè míì nínú ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17 ẹ̀ 2 Corinthians 5:17. Ó ní bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá titun. Inú Kristi, ibẹ̀ yẹn jẹ́ bí gẹ́gẹ́ bí agboolé téèyàn lè gbé dàgbà. Inú Kristi ó dàbí inú mọ̀lẹ́bí téèyàn lè gbé dàgbà. Inú Kristi ó dàbí àwùjọ téèyàn lè gbé dàgbà. Inú Kristi ó dàbí ìlú téèyàn lè gbé dàgbà. So in Christ, when a man is in Christ, ó ti wà ní new environment. Environment yẹn ni yóò máa gbé dàgbà. So nínú gbogbo ẹbí, ìdàgbàsókè possible. Nínú gbogbo ìlú, ìdàgbàsókè possible. Nínú gbogbo agboolé, ìdàgbàsókè possible. Nínú gbogbo àwùjọ, ìdàgbàsókè possible. Bẹ́ẹ̀ ni nínú Kristi, ẹsẹ̀ 15 níbi tá a ti ń bọ̀ yẹn, ó ní ká lè máa dàgbàsókè nínú rẹ̀, ẹni tí a fi ṣorí àní Kristi. Ìyẹn ni pé nínú Kristi ìdàgbàsókè possible. Ìdàgbàsókè is a possibility fún gbogbo àwọn tó bá wà nínú Kristi. Ìdàgbàsókè is a possibility fún gbogbo ọkùnrin àti obìnrin tó bá wà nínú Kristi. So nínú Kristi ààyè wà, agbára wà, àṣẹ wà láti dàgbàsókè. Ohun tí ò bá ti dàgbàsókè, ẹ lọ chẹ́ẹ̀kì ẹ̀, kò sí nínú Kristi. Ẹni tí ò dàgbàsókè, lọ chẹ́ẹ̀kì ẹ̀, ẹni kó wádìí dáadáa o, ṣé nínú Kristi ló wà. Torí o lè wà nínú Kristi, DNA wọn níbẹ̀ yẹn ìdàgbàsókè ni. Gene tí wọ́n ní lágọ̀ọ́ ara wọn, ìṣẹ̀dá wọn, nature wọn nínú Kristi, òun ni kán dàgbàsókè. So when you are in Christ, ìdàgbàsókè is a possibility. Ìdàgbàsókè ohun tó ṣeé ṣe ni, because o ti wà nínú Kristi. Praise the Lord. Hallelujah. Now listen to this. Listen to this. Àwọn èdè kan wà nínú Bíbélì yìí tí Paul Àpọ́sítélì jẹ́ ká mọ̀. Ìyẹn ni pé nínú Kristi, kàtígórì àwọn kan wà tí Bíbélì pè ní ọmọ ọwọ́ nínú Kristi. Nínú ìwé Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 1,
Paul àpọ́sẹ̀lì sọ fún ìjọ Kọ́ríńtì pé mi ò lè bá yín sọ̀rọ̀ bí ẹni ẹ̀mí torí nínú Kristi ọmọ ọwọ́ ni yín, inú Kristi náà wà bọ́ bébì ni wọ́n, mọ̀jẹ̀sìn ewé youth, ibùkún wọn tiẹ̀ ti di youth, child, ẹ̀rí pé èdè tí KJV version tó lò babe in Christ, babe ọmọ ọwọ́, ọmọ tí ìyá ẹ̀ sì gbé dání tọmọ yẹn mú yàn láyà ìyá ẹ̀, ọmọ tó sì lo feeding bottle nínú ẹ̀mí, spiritual feeding bottle, spiritual feeding bottle, can you imagine that? Pẹ̀lú gbogbo ẹ̀bùn, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ ní ìjọ Kọ́ríńtì, nígbà tí Paul àpọ́sẹ̀lì tó máa gbé wọn lórí òṣùwọ̀n, ó ní bẹ́ẹ̀, kò tẹ́ sọ pé youth, kò pè wọ́n ní ọ̀dọ́, ó ní mi ò lè bá yín sọ̀rọ̀ bí ẹni tó ti gbó nínú ẹ̀mí torí nínú Kristi ọmọ ọwọ́ ni yín, ọmọ ọwọ́. There are so many people like that in the church today. Ọmọ ọwọ́ nínú Kristi, inú Kristi ló wà ṣùgbọ́n ọmọ ọwọ́ ni wọ́n ò mọ̀ pé ààyè wà, àṣẹ wà nínú Kristi láti dàgbàsókè. So agbára ìdàgbàsókè wà nínú Kristi. Ìjọ Kọ́ríńtì ò ṣàmúlò ẹ̀, wọ́n capitalize lórí ẹ̀bùn ẹ̀mí tán ní, wọ́n capitalize lórí ọ̀rọ̀ tán ní, wọ́n kọ̀ láti dàgbàsókè even though wọ́n wà nínú Kristi. Tó bá ka Bíbélì yẹn dáadáa nínú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 13, Bíbélì sọ fún wa wípé measurement tí Ọlọ́run ti measure fún gbogbo onígbàgbọ́ nínú Kristi ó ní pé kí wọ́n di ọkùnrin. So bí ọmọ ọwọ́ nínú ìgbàgbọ́ bá wà, á jẹ́ pé ọkùnrin nínú ìgbàgbọ́ wà. O tí mo gbé òdúrà láti sọ̀rọ̀ lẹ́yìn, bí ọmọ ọwọ́ nínú Kristi bá wà, á jẹ́ pé ọkùnrin nínú Kristi ó wà. Levels, babe in Christ, ibẹ̀ ni wọ́n wà ti rí àwọn kan wọ́n ti di ọkùnrin nínú Kristi. Éfésù orí 4 ẹsẹ̀ 13 ló sọ fún wa bẹ́ẹ̀, ó ní títí a ó fi di ọkùnrin, títí a ó fi di ọkùnrin. Ẹ̀dẹ̀ wá wò kéèyàn tó di ọkùnrin, inú ọmọ ọwọ́ ló ti ń bọ̀. Ẹ wá wo ìrìn àjò yẹn láti kúrò ní ìpele ọmọ ọwọ́ nínú Kristi lọ sí ọkùnrin nínú Kristi. It's a lifetime journey. Ọjọ́ tó o bá ti rìtáyà láti máa dàgbà nínú Kristi, then you are finally retired. Ọjọ́ tó o bá ti stop láti máa dàgbà sókè nínú Kristi, then finally ẹni yẹn ò wúlò mọ́, torí ibi tó dàgbà sókè mọ́ yẹn ibẹ̀ láyé ẹ̀ máa wúlò mọ́. Nínú Kristi àwọn kan ti dé ìpele ọkùnrin, Ephesians 4:13, títí a fi di ọkùnrin nínú Kristi. Tó bá wọ Bíbélì dáadáa, Kọ́ríńtì kìíní orí 13 ẹsẹ̀ 11 rẹ̀, 1 Corinthians 13:11, Bíbélì sọ fún wa wípé Paul àpọ́sẹ̀lì sọ, ó nígbà tí mo wà léwe mo máa ń ṣe bí ewé, màmá ronú bí ewé, màmá gbèrò bí ewé. Ó ní ṣùgbọ́n nígbà tí mo di ọkùnrin, nígbà tí mo di ọkùnrin nínú Kristi, mo fi ìwà èwe nínú Kristi sílẹ̀. So ìwà èwe nínú Kristi wà, ọ̀rọ̀ èwe nínú Kristi ó wà, ìgbèrò èwe nínú Kristi ó wà. Many believers ni wọ́n wà ní class yẹn for decades, for many years. Wọ́n ò mọ̀ pé àwọn lè change level even though wọ́n wà nínú Kristi. Wọ́n ti familiar pẹ̀lú altar, pastor ti fi wọ́n sípò. Wọ́n ti wà familiar pẹ̀lú pastor ti fi wọ́n joyè ní church. Wọ́n ti wà familiar pẹ̀lú iṣẹ́ Olúwa. Ẹlòmíà ló lè conduct service even though òun kì í ṣe pastor. Àlọ́ òun mọ̀ nípa àwọn òun mọ̀ nípa ètò, òun mọ̀ nípa ẹ̀kọ́, òun mọ̀ nípa church constitution. Àwa máa sọ story, but ẹ bá finally ẹgbẹ́ sórí òṣùwọ̀n, èwe ni nínú Kristi. Ṣùgbọ́n bó wọ́n máa perform, wọ́n máa perform, òun náà fẹ́ di nǹkan nínú church, wọ́n máa fẹ́ wà recognize, kò dẹ̀ ní mọ̀ pé lórí òṣùwọ̀n èwe nínú ìgbàgbọ́ lòun, but familiarity nínú ìjọ Ọlọ́run. Ẹlòmíì wọ́n ṣàánú ẹ̀ torí pé ó ti pẹ́ ní church, wọ́n ní ẹjọ́ ó ti gbó, ó ti pẹ́ ní church yìí, ẹja fi sípò. Tó o bá dẹ̀ tètè fi sípò, inú yóò bí. Many things is happening in the church today. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Paul àpọ́sẹ̀lì ó ní nígbà tí mo di ọkùnrin tán,
mo fi ìwà ìwé nínú Kristi mo fi ilẹ̀ so ní ọ̀pọ̀ ọgbà ìwà ìwé nínú Kristi ó lè máa mú kó gbéraga ọ̀rọ̀ ìwé nínú Kristi ó lè máa mú kó máa sọ̀tọ̀ pé a ti wà níbẹ̀ tipẹ́ a ti gbàgbọ́ ọjọ́ pẹ́ èròǹgbà mindset ìwé nínú Kristi ó wà even though èèyàn jẹ́ pastor even though ó jẹ́ bishop even though ẹ má jẹ́ tàn yẹn èèyàn mọ́ lọ́rùn ó lè jẹ́ wòlíì ó lè jẹ́ jíire but kó máa produce effect ìwé nínú Kristi kò dẹ̀ mọ̀ there are levels brother there are levels my sister ọkùnrin nínú Kristi ó ní mo sì fi ìwé nínú Kristi mo fi lẹ̀ God praise the Lord now tó bá ka bíbélì yẹn dáadáa bíbélì sọ nípa òṣùwọ̀n ibi tí Ọlọ́run fẹ́ ká dàgbà dé nínú Kristi ibi tí Ọlọ́run fẹ́ ká di ọkùnrin dé nínú Kristi tó bá ka bíbélì yẹn dáadáa Éfésù orí kẹrin ẹsẹ̀ kẹtàlá Ephesians 4:13 bíbélì sọ nípa òṣùwọ̀n ẹ̀kún Kristi Ephesians 4:13 títí gbogbo wa yóò fi dé ìṣọ̀kan ìgbàgbọ́ àti ìmọ̀ ọmọ Ọlọ́run títí a ó fi di ọkùnrin ẹ wá gbọ́ o títí a ó fi dé ìwọ̀n gígùn ẹ̀kún Kristi so kíní kan wà tí bẹ́ẹ̀ ni pè ní ẹ̀kún Kristi tó ní ìwọ̀n ó ní measurement ó ní gbèdéke ìwọ̀n ẹ̀kún Kristi that is where we are going ibẹ̀ gangan ni limit wa ibi tí Jésù dé dúró nínú measurement ẹ̀ ibẹ̀ láti lè dúró ibẹ̀ gangan ni measurement wa so we are in a journey à ń dàgbà nínú Kristi ni nínú ìrìn àjò yẹn and that is why mo sọ ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ìdàgbàsókè nínú Kristi is a possibility gbogbo ẹ̀ tó wà nínú Kristi má dìnnà yẹn is a possibility o lè ju bó ṣe wà yìí mo mọ̀ bó ti wà no o lè ju bó ṣe wà yẹn measurement ẹ̀kún Kristi that is where we are going that is where we are going that is our limit that is our boundary ìwọ̀n ẹ̀kún Kristi ibẹ̀ là ń lọ tó bá ka bíbélì yẹn dáadáa nínú ìwé Kólósì orí kejì ẹsẹ̀ ìkẹsàn-án Colossians 2:9 bíbélì sọ nípa ẹ̀kún Ọlọ́run the fullness of God the measurement of God fullness of God ní ẹsẹ̀ ìkẹsàn-án bíbélì pé nínú Kristi yìí ibẹ̀ la fi gbogbo ẹ̀kún Ọlọ́run ibẹ̀ la package ẹ̀ sí so when you are in Christ you are in the fullness of God. When you are in Christ, you are living inside the fullness of God because inside Christ is located the fullness of God. So ìdí ni ẹni ẹsẹ̀ kẹwàá ó láti ṣe wá ní kíkún nínú rẹ̀ ẹni tí a fi ṣe orí lórí ohun gbogbo fún ìjọ ẹni tí a fi ṣe orí lórí gbogbo agbára àti ìjọba Ephesians 2:9-10 ni mo kà yẹn. So nínú Kristi ní gbogbo ẹ̀kún Ọlọ́run wà bí ẹnikẹ́ni bá wà nínú Kristi ẹni yẹn ti ń gbé nínú ẹ̀kún Ọlọ́run ẹni yẹn ti wà nínú ẹ̀kún Ọlọ́run so báwo ló ṣe wá máa manifest ẹ̀ lójú ayé ń bí òun ni pé kò bẹ̀rẹ̀ sí ní dàgbà nínú ẹ̀kún Ọlọ́run tó wà nínú Kristi eléyìí tó gbé nínú ẹ̀ ènìyàn lè wà nínú ẹ̀kún kó dẹ̀ máa manifest ewé ènìyàn lè wà nínú ẹ̀kún rẹ́rẹ́ ntòkú tó yẹ inú ẹ̀ ló wà kẹ́ni ẹ̀ dẹ̀ máa manifest ewé mọ̀jẹ̀sí ọmọdé kó máa manifest the littleness of God in his life meanwhile inú ẹ̀kún Ọlọ́run tó wà nínú Kristi inú ẹ̀ ló ń gbé the day you surrender your life to Jesus Christ ọjọ́ yẹn náà ti translate ẹ ọjọ́ yẹn náà ti move ẹ ọjọ́ yẹn náà ti ordain ẹ ọjọ́ yẹn náà ti justify ẹ láti wọnú ẹ inú kíni inú ẹ̀kún Ọlọ́run èyí tó wà nínú Kristi so as I'm talking to you now you are living you are operating in the fullness of God so báwo ló ṣe máa manifest ẹ lójú ayé every day of your life bẹ̀rẹ̀ sí máa dàgbà nínú Kristi that is the way to do it ìdàgbàsókè nínú Kristi is a possibility do you know bá a ṣe pọ̀ ní church yẹn there are levels àwọn kan ò tiẹ̀ dàgbà rárá àwọn kan dàgbà bọ̀ wọ́n ti stop ẹ̀ àwọn kan wà ìdàgbàsókè wọn ò gbóná kò strong gan àwọn kan tiẹ̀ wà wọ́n tiẹ̀ gbàgbọ́ pé ìdàgbàsókè wà nínú Kristi they are just coming to church singing their songs dancing they are dancing then they pay tithe and offering they go back home
ìmí nínú wọn gbàdúrà tó ń pè lórí altar but practically they are not manifesting the fullness of God in their life. Why? Torí pé wọn ò dàgbà sókè nínú Kristi although wọn wà nínú fullness of God in Christ. Amen. Amen. Now listen to this. 2 Peter chapter 3 verse 18. Ẹ já wo command ilé tó wá sí ọ̀dọ̀ àwọn onígbàgbọ́ nípasẹ̀ ẹ̀mí mímọ́ látọ̀dọ̀ Apostle Peter. You know Peter, the second in command lára àwọn ọmọlẹ́yìn Jésù. Ẹ já wo lẹ́tà tó kọ. Ọ̀rọ̀ Peter ó máa ń yà mí lẹ́nu Bíbélì. Tí máa yẹn bá ń sọ̀rọ̀ mọ́ láti tẹ́tí, máa yẹn lé experience gan. Máa yẹn ní experience. Mi wá rò pé irú ẹni yẹn yẹ kó gbàyàn nímọ̀ràn kéèyàn sọ pé òun ò gbọ́. Irú ẹni bẹ́ẹ̀ yẹn gbọ́dọ̀ gbàyàn mọ̀ràn ó kéèyàn lóun ò ṣe. Ẹ̀yin náà ẹ wo irú ìrírí tó ní pẹ̀lú Kristi Jésù olùgbàlà. Ẹ wo restoration tó bá after tó fell out. Ẹ wo bí Ọlọ́run ṣe ọ̀dẹ̀ náà yẹ. Ẹ wo bí Ọlọ́run ṣe fi ṣe alákòóso ìjọ nínú ayé. Pétérù ní master lórí church Jésù nínú ayé. Gbogbo church pátá tó ń bọ̀ lọ dọ̀bálẹ̀ fún Pétérù. Toró ní Jésù fi síbẹ̀. Lórí àpáta yìí lèmi ó kọ́ ìjọ mi lé. Mo sì fún ẹni kọ́kọ́rọ́ ìjọba Ọlọ́run. Now aṣojú Jésù lórí ìjọ rẹ̀ Pétérù ni. Mi wá rò pé irú ẹni yẹ kó kọ lẹ́tà ká má lè sì sí tó ń sọ. 2 Peter chapter 3 now, ẹ já bá verse 18. 2 Peter 3 verse 18. Ṣùgbọ́n ẹ máa dàgbà. Ẹ máa dàgbà. Ẹ kúrò níbi èwe. Ẹ lè kúrò níbi èwe. Ẹ máa dàgbà. Ẹ lè fi ìwà èwe sílẹ̀. Ẹ máa dàgbà. Ẹ lè fi ọ̀rọ̀ èwe sílẹ̀. Ẹ máa dàgbà. Ẹ lè kúrò níbi ìrònú èwe. Ẹ máa dàgbà. Ẹ lè fi ìwà mọ̀jẹ̀sí sílẹ̀ nínú Kristi. Ẹ máa dàgbà. O lè jẹ́ èwe nínú Kristi kó dẹ̀ máa jí òkú dìde. Ó possible o. O lè jẹ́ èwe nínú Kristi kó dẹ̀ máa lajú afọ́jú. It is possible. Òyìnbó lè jẹ́ èwe nínú Kristi. Gbàmímọ́sà kó gbàdúrà pé èèyàn kọ́nà dẹ̀ là. Àwọn ìyá rẹ̀ sí ní hẹ́ẹ̀lì ẹ̀ wá ní Ọlọ́run ń lo gan. Meanwhile nínú Kristi is still a babe. Is still a babe. Bèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn Jésù. Bèrè lọ́wọ́ ìjọ Kọ́ríńtì. Pẹ̀lú wọ́n ṣe lágbára tó yẹ nínú ẹ̀bùn ẹ̀mí. Paul ní mo ti scale yín. Babe lè jẹ́ nínú Kristi. Èyàn lè jẹ́ ìwé nínú Kristi kó máa ṣe miracle, kó máa ṣiṣẹ́ ìyanu, kó máa ṣe sọjí, kó máa sọ tẹ́lẹ̀, kó máa ríran ìjìnlẹ̀ sí ìyàn, ṣùgbọ́n ìwé ní nínú Kristi. Paul ó nígbà tí mo kúrò tí mo di ọkùnrin tán mo fi ìwé nínú Kristi sílẹ̀. Wo má jẹ́ kí miracle tó ń ṣe kó tọ́ sí ẹ̀jẹ̀ lọ́pọlọ. Actually Jésù sọ fún ọmọ yẹn ó ní ẹ má yọ̀ torí pé ẹ jókòó dìde, ó ní ẹ yọ̀ ẹ celebrate pé wọ́n korúkọ yín sí ìjọba Ọlọ́run. So tó bá jẹ́ miracle don't be intoxicated about the level. No, má jẹ́ kí òdodo àṣelékè kó ká eléyàn ọ̀kan. Èèyàn lè máa ṣe miracle kó dẹ̀ jẹ́ ìwé nínú ìgbàgbọ́, kó jẹ́ ìwé nínú Kristi, kó jẹ́ ìwé nínú ẹ̀kún Ọlọ́run tó wà nínú Kristi. Yes, ẹni tó bá gbàgbọ́ Bíbélì pé àmì wọn ilé ó máa bá àwọn tó gbàgbọ́ lọ. So ẹni tó gbàgbọ́ lè ṣe miracle ọ̀dọ́ ó lè jẹ́ ìwé nínú Kristi, but a máa perform miracle, a máa perform signs, but still a babe in Christ. Apollo bẹ́ẹ̀ ni ẹ ṣe dùn tó Aquila àti Priscilla àwọn pèpè wọn ni wọ́n bọ̀ mi agbọ́wàsó ẹ nílọ̀lẹ́ ìjẹta nǹkan kan wà tí ò tí yé ẹ má bọ̀ Bíbélì pé wọ́n sì fi ọ̀nà náà yé dájúdájú wọ́n tún kọ́. Actually nígbà tí Paul dé ẹgbà ni ọ̀kan lè mú láti na Pétérù tó ẹgbẹ́ Bíbélì fàyè ẹ lẹ̀ Paul apọ́sẹ̀lì bá mú ẹgbà láti bá Pétérù wí ó ló ti má gàbàgebè mọ́ gbàgbọ́ àdẹ̀báyín lẹ́nu kí ní ìrìnsà kí ló tẹ́ tún ṣe bẹ́ẹ̀ ṣé nípa òfin ládáyìn láre ni àbí nípa òdodo ìgbàgbọ́ nínú Kristi. Pétérù ti ń ṣi mú ìgbà tí Paul máa ká mọ́bẹ̀ níjọ Gàlátíà ó ló yẹ lẹ́ni tá a bá bá wí, ó yẹ lẹ́ni tá a bá sọ̀rọ̀ sí, ó yẹ lẹ́ni tá a bá fàṣìṣì ẹ̀ hàn torí pé ó ń ṣe bí èwe nínú ẹ̀kún Ọlọ́run tó wà nínú Kristi. Pétérù wá gba ọ̀nà ìgbàgbọ́ wọlé ó lọ ń gba ọ̀nà òfin wọnú Kristi. Pétérù ní káì má ṣe bẹ́ẹ̀ mọ́. Meanwhile many years tí Pétérù ti wà nínú Kristi kí Paul tó dé. Èyàn lè jẹ́ ìwé nínú ìgbàgbọ́ kó dẹ̀ máa perform signs and wonders. Jésù ti sọ nínú ọ̀rọ̀ ẹ̀ àbẹ̀wò ni ó máa bá àwọn tó gbàgbọ́ lọ. Bóyá wá dàgbà bí ó dàgbà nínú Kristi Bible sọ ó ṣàkóso tó wọ́n ti gbàgbọ́ then ó lè perform. Èyàn lè máa perform bẹ́yẹn ṣùgbọ́n kó máa manifest being in Christ.
look at it there, 2 Peter 3:18. ṣùgbọ́n ẹ máa dàgbà nínú oore ọ̀fẹ́ àti nínú ìmọ̀ Olúwa àti olùgbàlà wa Jésù Kristi ẹni tí ògo wà fún nísinsìnyí àti títí láé. àmín. ohun méjì kan wà èyí tí Pétérù mẹ́nubà ní ẹsẹ̀ yẹn, èyí tá a lè máa dàgbà nínú ẹ̀ pàápàá jùlọ nígbà tá a ti wà nínú ẹ̀kún Ọlọ́run tó wà nínú Kristi. èyí tẹ́ ti wà nínú Kristi gẹ́gẹ́ bí 2 Corinthians 5:17 ṣe sọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ yìí yóò tètè yé yín. ọ̀rọ̀ wípé bí ẹnikẹ́ni bá wà nínú Kristi ó ti di ẹ̀dá tuntun. ẹ má gbàgbé o. now àwọn tó wà nínú Kristi yẹn là ń bá sọ̀rọ̀ bí ó ní ẹ máa dàgbà nínú kíni. number 1 oore ọ̀fẹ́, number 2 ìmọ̀. ohun méjì kan wà nínú Kristi tó kó ipa pàtàkì nínú ayé onígbàgbọ́. number 1 oore ọ̀fẹ́, number 2 ìmọ̀. nínú oore ọ̀fẹ́ àti ìmọ̀ tó wà nínú Kristi a lè dàgbàsókè nínú ẹ̀. òṣùwọ̀n ìmọ̀ àti oore ọ̀fẹ́ Kristi nínú ayé mi òun lò ṣùwọ̀n bá a ṣe máa manifest Ọlọ́run nínú ayé. The higher the grace, the higher the manifestation. The higher the knowledge, the higher the unveiling of the power of the living Christ in your life. ẹ máa dàgbà nínú oore ọ̀fẹ́ àti nínú ìmọ̀ Kristi. oore ọ̀fẹ́ àti ìmọ̀, oore ọ̀fẹ́ àti ìmọ̀. èmi ò mọ̀dí tí kíní ẹ̀ ṣe wà connected. ẹ wo tí mo rí 2 Peter yẹn náà ní o chapter 1. àwọn méjèèjì ó dà pé méjì ni wọ́n wà connected, wọ́n relate. anywhere tó bá ti rí oore ọ̀fẹ́ ìmọ̀ ò jìnnà síbẹ̀. anywhere tó bá ti rí ìmọ̀ ẹ kíyèsí dáadáa oore ọ̀fẹ́ ò jìnnà síbẹ̀. wọ́n jọ ń tẹ̀léra, wọn kì í yára. ẹgbọ́n tí bẹ́ẹ̀lì wí 2 Peter chapter 1 and verse 2. kí oore ọ̀fẹ́ àti àlàáfíà kí ó máa bí sí i fún yín nínú kíni ó ní nínú ìmọ̀ Ọlọ́run àti ti Jésù Olúwa wa. so nípasẹ̀ ìmọ̀ a lè sọ oore ọ̀fẹ́ di púpọ̀. ìmọ̀ ó máa ń provoke oore ọ̀fẹ́ lórí ayé ènìyàn. ìmọ̀ ṣe ló máa ń sọ oore ọ̀fẹ́ di ńlá. ó máa multiply. The more you are multiplying your life in the knowledge of Christ, and then the more you are multiplying the grace of God upon your life. 2 Peter chapter 1 verse 2. ó ní kí oore ọ̀fẹ́ àti àlàáfíà kó máa bí sí. ìtumọ̀ ní pé kó máa pọ̀ sí, kó máa ga sí, kó máa gbilẹ̀ sí. nípa kíni? nípa ìmọ̀ àti oore ọ̀fẹ́ wọ́n jọ ń rìn ní. ibi tó o bá ti rí ìmọ̀, oore ọ̀fẹ́ máa ń rush láti wọbẹ̀ lọ. torí pé ibikíbi tí ìmọ̀ bá ti ń gbilẹ̀, oore ọ̀fẹ́ máa ń tú jáde síbẹ̀ ni. ibikíbi tó o bá ti rí oore ọ̀fẹ́ tó pọ̀, ẹ lọ wálẹ̀ jìkẹ́ wo abẹ́ ìmọ̀ ló gbèrò. So the more the knowledge of Christ in you, the more the grace you acquire. Are you getting what I'm saying? Now listen to this. Gbọ́ ilé ìdáadáa. Mo fẹ́ ká mú lẹ́yọ kọ̀ọ̀kan. Number 1, ẹ jẹ́ ká kọ́ yẹ̀ wò oore ọ̀fẹ́. àwọn kan máa ń pe oore ọ̀fẹ́ ní favour. àwọn kan máa ń pe oore ọ̀fẹ́ ní níta fún yàn téèyàn mẹ́rìtẹ̀ oríṣiríṣi mínì. àwọn kan máa ń pe oore ọ̀fẹ́ ní níta fún yàn téèyàn ọ̀tọ̀ sí. ọ̀pọ̀lọpọ̀ ni o mọ̀ pé oore ọ̀fẹ́ fúnra ẹ̀ odidi iṣẹ́ ni. because kó tó lè acquire ìmọ̀ wàá ṣe báyìí díẹ̀. and the more tó o bá dẹ̀ wá ìmọ̀ rí, the more the grace begin to follow you. so láti wá ìmọ̀ rí kì í ṣe eré-gélé. ẹ̀wọ̀n tó bẹ̀rẹ̀ primary school láti primary 1 tí tó fi kàdé university tó kà á láti primary 1 to university. ẹ̀ẹ̀mẹyẹ time, ẹ̀wọ̀n àkókò, ẹ̀wọ̀n ọdún, ẹ̀wọ̀n resources tó point, ẹ̀wọ̀n àìsàn àìwo kó tó ka primary dé university. bẹ́ẹ̀ ni ẹni tó ń wá ìmọ̀, ẹ̀ẹ̀mẹyẹ àwọn nǹkan tó máa deny, ẹ̀ẹ̀mẹyẹ àwọn nǹkan tó máa pàtì, ẹ̀wọ̀n gbogbo àwọn nǹkan tó máa faradà, ẹ̀wọ̀n gbogbo tó máa ná kó tó lè rí ìmọ̀ yẹn he. àtàjọ bíbélì pé ìbùkún ni fún ọkùnrin náà ẹni tó wá ọgbọ́n rí, kì í ṣọgbọ́n nìkan, ẹni tó wá ìmọ̀ rí ìbùkún ni fún. so the more the knowledge of God in you, the more you begin to sustain the grace of God. Hallelujah. ẹja múlẹ́yọ kọ̀ọ̀kan.
the grace. Ephesians 4, look at verse 7. Ephesians chapter 4 and verse number 7. This is what the scripture says. Ephesians 4, 7. Ṣùgbọ́n olúkúlùkù wa ó la fi orí ọ̀fẹ́ fún. Do you understand that? Olúkúlùkù wa la fi orí ọ̀fẹ́ fún. Olúkúlùkù wa la fi orí ọ̀fẹ́ fún. Gẹ́gẹ́ bí òṣùwọ̀n ẹ̀bùn Kristi. Gbogbo wa la fún lórí ọ̀fẹ́. Gẹ́gẹ́ bí òṣùwọ̀n ẹ̀bùn Kristi. Kí ni òṣùwọ̀n ẹ̀bùn Kristi? Ìwé Éfésù sọ fún wa o. Òun náà ló tún gbẹ́nu lé tó sọ fún wa wípé nínú ìwé Éfésù orí kẹrin yẹn tẹ́ bá kà dáadáa sísàlẹ̀ òun ló sọ fún wa nípa ìwọ̀n gígùn ẹ̀kún Kristi. Òṣùwọ̀n ẹ̀bùn Kristi ó ní ẹ̀kún Kristi. Ibi tí Jésù dé nínú agbára, nínú orí ọ̀fẹ́, nínú ìfòróróyàn, nínú àṣẹ, nínú ìyè, nínú ipá àti àṣẹ àtàgbára. Òṣùwọ̀n Kristi Báíbù pé lábẹ́ àti nínú ẹ̀ olúkúlùkù wa la ní orí ọ̀fẹ́ ṣùgbọ́n a ò sí ní the same level. Ẹni tó jẹ́ èwe nínú Kristi orí ọ̀fẹ́ èwe náà ló wà lórí ẹ̀. Ẹni tó jẹ́ ọ̀dọ́ nínú Kristi orí ọ̀fẹ́ ọ̀dọ́ ló wà lórí ẹ̀. Ẹni tó jẹ́ àgbàlagbà nínú Kristi orí ọ̀fẹ́ àgbàlagbà ló wà lórí ẹ̀. Ẹni tó jẹ́ arúgbó nínú Kristi orí ọ̀fẹ́ arúgbó ló wà lórí ẹ̀. Look at the levels. But Bíbélì sọ fún wa pé ìdàgbàsókè possible. O lè dàgbàsókè nínú orí ọ̀fẹ́ èyí tó wà nínú Kristi. Bíbélì sọ fún wa ní John 1:16. John chapter 1 verse 16. Look at it there. John 1:16. Ẹ já wo bí tí orí ọ̀fẹ́ yẹn ti ń bọ̀. John 1:16. Ọ̀rọ̀ Ọlọ́run wípé nítorí nínú ẹ̀kún rẹ̀ ni gbogbo wa ti gbà àti orí ọ̀fẹ́ kún orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ kún orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ kún orí ọ̀fẹ́. Èyí pé wọ́n fi ń kún orí ọ̀fẹ́ multiply, orí ọ̀fẹ́ kún orí ọ̀fẹ́. What is the meaning? Orí ọ̀fẹ́ multiply, grace multiply, grace multiply, grace multiply. As you are growing in Christ, the more grace you begin to acquire, you begin to sustain, you begin to live by. Orí ọ̀fẹ́ nínú Kristi. Ẹ̀yin ọmọ Ọlọ́run, 1 Corinthians 15:10. 1 Corinthians 15:10. Ẹja gbọ́n tí Paul àpọ́sẹ̀ ìlú. 1 Corinthians chapter 15 and verse number 10. This is the scripture. 1 Corinthians 15:10. Ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ Ọlọ́run mo rí bí mo ti rí. Orí ọ̀fẹ́ rẹ̀ tí ó fi fún mi kò jẹ́ asán. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run mo rí bí mo ti rí. Kí ni Paul àpọ́sẹ̀ ní sọ́mọ̀ ẹ̀? The level of the grace tí mo ní only the level ibi tí ayé mi wà n tó ń sọ ni. So ayé èèyàn kì í kọjá orí ọ̀fẹ́ tó ní. Ayé èèyàn kì í ga ju orí ọ̀fẹ́ tó ní. Even though you are in Christ. Gbogbo manifestations ẹ, gbogbo exploits ẹ, gbogbo breakthrough ẹ, gbogbo success tó lè record is according to the level of the grace working over you, working in you. Ayé èèyàn kì í kọjá orí ọ̀fẹ́ tó ní. But tó bá fẹ́ ní more results, more success, more breakthrough, more advancement, more progress, o tún lè kó ní level orí ọ̀fẹ́ yẹn kó tó sùn. Ó ní mo rí bí mo ṣe rí ìtumọ̀ ẹni pé level tí mo wà yìí ó dá lórí òṣùwọ̀n orí ọ̀fẹ́ eléyìí tó ń ṣiṣẹ́ nínú mi àti eléyìí tó ń ṣiṣẹ́ lórí mi. Inú Kristi ló wà. Mo rí bí mo ṣe rí, báwo ni wọ́n náà ṣe rí? O tí Paul sọ ni pé mo tún lè kọjá bí mo ṣe wà yìí o tí orí ọ̀fẹ́ bá tún pọ̀ sí. So o lè sọ orí ọ̀fẹ́ di púpọ̀, o lè advance orí ọ̀fẹ́ lórí ayé ẹ̀, o lè dàgbàsókè nínú orí ọ̀fẹ́. It is a possibility. 2 Corinthians chapter 12 verse 9. 2 Corinthians 12 verse 9. Ó sì wí fún mi pé orí ọ̀fẹ́ mi tó fún ọ. Orí ọ̀fẹ́ mi tó fún ọ. Mo ti gbé ẹ dé ìpele orí ọ̀fẹ́ kan. Orí ọ̀fẹ́ tèmi ó tó fún ẹ. Jésù ló sọ bẹ́ẹ̀ fún Paul àpọ́sítélì. Orí ọ̀fẹ́ tèmi tó fún ẹ. The measurement of my grace is enough for you. Listen to me. Kò sí miracle tó lè gbà tó wà enough. Kò sí success tó lè ní láyé tó wà enough. Kò sí breakthrough tó lè ní láyé tó wà enough. Nothing in this world tó wà enough fún human being, fún ènìyàn láyé, except the grace
in Christ. Orí ọ̀fẹ́ mi Paul olótó fún ẹ, orí ọ̀fẹ́ mi tó fún ẹ. Ìtumọ̀ ni pé máa dàgbà nínú orí ọ̀fẹ́ mi. Fi ọ̀tá sílẹ̀, fi ogun ọ̀tá sílẹ̀, fún ìkà sílẹ̀, fi èèyàn búburú lẹ̀, fi Sátánì sílẹ̀ kò má ta. Ìwọ máa dàgbà nínú orí ọ̀fẹ́ fẹ́lẹ́ tó kù lẹ́fẹ́ mi. Ohun tó ń sọ fún Paul rẹ̀ ọ̀tọ̀ níbi tí Paul tó dàgbà àti àdúrà gbà. Jésù ní no rárá, you are wasting time. Dúró lábẹ́ òṣùwọ̀n orí ọ̀fẹ́ mi, máa dàgbà ń bẹ́ẹ̀. Fẹ́lẹ́ tó kù lẹ̀, ṣẹ́gun tó ń gún ẹ lára, má mind. Èmi náà mọ̀ pé ó ń jó ẹ, èmi náà mọ̀ pé ó ń gbóná, ṣùgbọ́n nígbà tí orí ọ̀fẹ́ bá ń ṣiṣẹ́, wàá máa discover pé nínú ogun o tún lálàáfíà. Wàá máa discover pé nínú wàhálà ara tún tù ẹ́. Wàá máa discover pé nínú ìṣòro, nínú ogun láyé, ìrọ̀rùn ló wà. Èé ṣe tí ara máa ń tùyàn nínú iná tó ń jóni. Èé ṣe tí èèyàn máa ń ní àlàáfíà nínú ìṣòro. Orí ọ̀fẹ́ ló máa ń dán kíní yẹn wò. Jésù ní pa gbogbo àdúrà tó ń gbà yẹn tì. Èní lọ́jọ́ kẹta tó ti ń gbà. Paul ó ní ìgbà mẹ́ta ni mo gbàdúrà. Nígbà tó jọjọ́ kẹta Jésù ní gbẹ́nu ẹ̀ sàn, you are diverting the prayer. O ti dàgbà tiẹ̀, má wọ̀rí, máa dàgbà. Orí ọ̀fẹ́ mi ó tó fún ẹ. Orí ọ̀fẹ́ mi ó kájú ẹ. Orí ọ̀fẹ́ mi ó gbé. Orí ọ̀fẹ́ mi lè parí ẹ̀. Orí ọ̀fẹ́ mi lè yanjú ẹ̀. Ìwọ fọ̀tálẹ̀ àti iṣẹ́ ẹ̀ máa dàgbà nínú orí ọ̀fẹ́. Listen to me. Ẹ̀rù ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run dàgbà nínú orí ọ̀fẹ́ Kristi. Ẹ̀rù ń bà wọ́n. Sátánì tàn wọ́n. Sátánì ti kó wọn láyà jẹ. Ẹ̀ṣẹ̀ ti tàn wọ́n. Sátánì ti divert attention wọn. Sátánì mọ̀ pé torí ọ̀fẹ́ bá ti ń pọ̀, ìṣẹ́gun yóò máa gbilẹ̀. Nígbà tí orí ọ̀fẹ́ bá ń pọ̀, ìmọ̀ yóò gbilẹ̀. Nígbà tí ìmọ̀ bá ti gbilẹ̀, ìṣẹ́gun yóò wà. Nígbà tí ìmọ̀ bá ti gbilẹ̀, wàá bẹ̀rẹ̀ sí ní take dominion. Wàá máa jẹ gàba. Sátánì mọ̀ pé wàá jẹ gàba torí ìmọ̀ ẹ pọ̀. Ìmọ̀ kò dẹ̀ ní pọ̀ àfi tí orí ọ̀fẹ́ bá pọ̀. Nígbà tó bá dàgbà nínú orí ọ̀fẹ́, ìmọ̀ yóò máa gbilẹ̀ sí. Nígbà tí ìmọ̀ bá gbilẹ̀ sí láyé ẹ, ó parí. Ṣe ló dẹni tó ń jẹ gàba. O ò lè wà nípò àṣẹ láì ní ìmọ̀. Bíbélì wípé ẹni tí ò lóye ṣùgbọ́n tá a gbé sí ipò, ó ló dàbí ẹranko tá a mú pa. Ẹ lọ ka Psalm 49. Ẹ jẹ́ àlọ́ gbàgbé ẹ̀yẹ́ mọ́lọ́wọ́. Mo ń sọ òtítọ́ fún yín lẹ́nu sá. You need to grow in grace. Wọ́n láti máa dàgbà nínú ọ̀fẹ́. It's not enough kó jẹ́ church worker. Ìyẹn kì í ṣe criteria láti dàgbà. No, it's a personal responsibility. You have to take consciously. Personal responsibility ni o láti subscribe bóyá o fẹ́ àbọ̀ ọkọ̀ o láti sign up láti máa dàgbà nínú orí ọ̀fẹ́. The higher you grow, the more knowledge you sustain, and the more knowledge you sustain, the more dominion you begin to acquire. The more dominion you begin to take, the more ni wàá lè máa tẹ́rí gbogbo ipá àti agbára àti ẹ̀ṣẹ̀ wàá máa tẹ́rí wọn bá. Èṣùmọ̀ eléyìí olóṣèlú ra onígbàgbọ́ níyè kó má bàa dàgbà nínú orí ọ̀fẹ́. But today, that chain is broken over your life in the mighty name of Jesus Christ. Listen to this. James chapter 4. James 4 verse 6. James 4 verse 6. Ẹ̀gbọ́n ti Bible wí. James chapter 4 and verse number 6. Ṣùgbọ́n ó ń fúnni ní orí ọ̀fẹ́ sí i. Ó ń fúnni ní orí ọ̀fẹ́ sí i. Ó máa ń fún èèyàn ní orí ọ̀fẹ́ sí i. So Ọlọ́run máa increase level of grace lórí ayé èèyàn. Ìtumọ̀ ẹni pé ẹni yẹn ń dàgbà nínú orí ọ̀fẹ́. Ọlọ́run máa ń fún lórí ọ̀fẹ́ sí i. So Ọlọ́run máa ń supply orí ọ̀fẹ́ kún orí ọ̀fẹ́. Verse 6. Ṣùgbọ́n fúnni lórí ọ̀fẹ́ sí i. Nítorí náà ló ṣe wípé Ọlọ́run kọjú ìjà sí àwọn agbéraga, ṣùgbọ́n ó fi orí ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀ ọkàn. Onírẹ̀lẹ̀ ọkàn. So onírẹ̀lẹ̀ ọkàn ó máa sustain grace. And that is why every trace of pride in your life must die today. Because pride ó máa ń deny orí ọ̀fẹ́ lọ lórí ayé èèyàn. Pride ó máa ń sabotage, ó máa ń boycott, ó máa ń checkmate, ó máa ń delay, ó máa ń detain orí ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé èèyàn. Ó máa ń break flow yẹn. Orí ọ̀fẹ́ tó ń ṣàn wá, ìgbéraga sì já lágbèdé méjì. Ọlọ́run wà ní borí ọ̀fẹ́ yẹn lọ́wọ́ agbéraga, bọ̀ kò ní kọjá lẹ́bùn tó wà.
ọlọ́run nígbà orí ọ̀fẹ́ yẹn lọ́wọ́ ẹ̀, ọlọ́run wa filẹ̀ sí lẹ́bùn yẹn, àwa lọ bá onírẹ̀lẹ̀, a kàn gbéga lẹ́gbẹ̀ẹ́, àwa máa wo onírẹ̀lẹ̀ lókè nígbà tó ń ṣe báyìí. ìdí ni Bíbélì wípé ẹnikẹ́ni tó bá gbéraga òun là ó rẹ̀ sílẹ̀, ẹni tó gbé ara rẹ̀ ga òun là máa rẹ̀ sílẹ̀. ìtumọ̀ ẹni pé kò ní kọjá orí ọ̀fẹ́ yẹn, kò ní dàgbàsókè, orí ọ̀fẹ́ yẹn ò ní pọ̀ sí, a ò ní fi kún orí ọ̀fẹ́, lẹ́vù yẹn ló máa wà torí agbéraga ni. ó ní ṣùgbọ́n Ọlọ́run fi orí ọ̀fẹ́ fún onírẹ̀lẹ̀ ọkàn. gbà mí gbọ́, ìrẹ̀lẹ̀ kì í ṣọ̀dẹ̀, ìrẹ̀lẹ̀ kì í ṣàgọ̀, ìrẹ̀lẹ̀ kì í ṣe dìdìrì. pàápàá ìrẹ̀lẹ̀ tó bá ní gbòǹgbò nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìrẹ̀lẹ̀ tó bá ní gbòǹgbò nínú ìgbọràn sí ẹ̀mí mímọ́, ìrẹ̀lẹ̀ tó bá ní gbòǹgbò nínú ìtọ́ni ẹ̀mí mímọ́ fún ayé ènìyàn. Mechanized humility wà. bẹ́ẹ̀ ni àwọn míì political humility ní tiwọn, àwọn kan wà technical humility ló máa ń lò. wọ́n technicalize ẹ̀, wọ́n mechanize ẹ̀, wọ́n àpòpọ̀, wọ́n dàbí onírẹ̀lẹ̀ lójú àwọn èèyàn. ọkàn wọn ga, ọkàn wọn ga. onírẹ̀lẹ̀ ọkàn ọlọ́run ló máa ń wé yẹn, ó máa ń measure rẹ̀. onírẹ̀lẹ̀ ọkàn, onírẹ̀lẹ̀ ọkàn, you don't have to be proud. o ní láti rí ara ẹ sílẹ̀, mo ní láti rí ara mi sílẹ̀, kí orí ọ̀fẹ́ bá lè pọ̀, kí orí ọ̀fẹ́ bá lè pọ̀. agbára ńlá ni àwọn àpọ́sítélì fi ń jẹ́rìí àjíǹde Jésù. Bíbélì wá pé orí ọ̀fẹ́ púpọ̀ wà lórí wọn. báwo lórí ọ̀fẹ́ ṣe pọ̀ lórí wọn tó yẹn? wọ́n bá Ọlọ́run rìn nínú ìrẹ̀lẹ̀. ìran ìgbéraga la wà yìí, generation tó ń gbéraga, generation tó láfojúdi, òun ni ìran tá a wà níkẹyìn yìí. Proud generation, generation tí ò sẹ́nikẹ́ni tó jẹ wọ́n lójú, generation tí ò sẹ́ni tí wọ́n ò lè sọ̀rọ̀ sí, generation tí ò sẹ́ni tí wọ́n ò lè molest, generation ìgbà tó tí Jésù bá manifest physically, ìran ènìyàn gbá ojú ẹ̀ ní ẹlẹ́ẹ̀kejì. ìran tó ń gbéraga la wà yìí, tó ṣòro láti rẹra wọn sílẹ̀ níwájú Ọlọ́run. abájọ tí gbogbo ẹ̀ wá di technical method, mechanical method, òun làwọn èèyàn ń lò lẹ́ni báyìí sìn ní ọ̀pọ̀lọpọ̀ dimensions of life. wọ́n technicalize ẹ̀, wọ́n pọ̀pọ̀ lójú àwọn èèyàn wá ní yes this is original. ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni ò wá látorísun ìrẹ̀lẹ̀, ṣùgbọ́n tí wọ́n bọ̀ látorísun àfojúdi àti ìgbéraga. wọ́n claim báwọn justify láti sọ tó ń sọ, wọ́n máa claim báwọn justify lórí gbogbo táwọn sọ jáde lẹ́nu, bọ́ tí wọ́n mọ̀ pé ìgbéraga ló brew rẹ̀, ìgbéraga ló produce ẹ̀, àfojúdi ló sọ jáde lẹ́nu wọn. bọ̀ wọ́n ní excuse, wọ́n láwọn wà justify láti sọ táwọn sọ lẹ́nu. ìran ìgbéraga òun la wà yìí, ìran àfojúdi, ìran ọlọ́kàn gíga, ìran aláyà gíga, tí ò sẹ́ni tí wọ́n ò lè sọ̀rọ̀ sí, tí ò sẹ́ni tí wọ́n ò lè bú. Judgmental generation la wà yìí, tí ò sẹ́ni tó bẹ́ yẹ ìdí ọ̀rọ̀ wò kí wọ́n tó judge ẹ̀. ẹ̀yin ọmọ Ọlọ́run, ìgbéraga burú, ṣe ló máa ń dá orí ọ̀fẹ́ Ọlọ́run dó lórí ayé yìí. ó fi orí ọ̀fẹ́ fún onírẹ̀lẹ̀. you need grace. o ò need the disgrace, grace ló need. o ò need the disgrace, grace ló nílò. grace ni mo nílò láti change level. the last one, ìmọ̀. ẹ má gbàgbé ó ní ẹ máa dàgbà nínú orí ọ̀fẹ́ àti ìmọ̀. so the more you humble yourself, the more grace you sustain. the more you humble yourself níwájú Ọlọ́run, the more you humble yourself, the more grace ni wọ́n fi specialize yẹn láàrin èrò. the more grace. mi ò sọ pé àwọn arúmọjẹ ìrẹ̀lẹ̀, àwọn ìrẹ̀lẹ̀ téèyàn dọ́gbọ́n sí, no. ìrẹ̀lẹ̀ is of the heart, it's not in action. o rẹ́ra ẹ sílẹ̀ tó Sọ́ọ̀lù, ẹni tí ọkàn ẹ̀ ga. so Sọ́ọ̀lù mechanize ẹ̀, ọ̀rẹ́ ẹ máa rí ẹjọ́ ẹja package ẹ̀ lójú àwọn èrò. ó sọ fún Samuel, ẹja package ẹ̀, ẹ bá mi package gbogbo ẹ̀ níwájú àwọn ẹ̀, mọ́jà mọ̀ pé Ọlọ́run ti pọ̀ nílẹ̀. ó package ẹ̀, ọkàn ẹ̀ sì ga. ìgbéraga ló mú kó lọ bá àwọn agbókù sọ̀rọ̀. ó kúrò ní ọ̀nà ìrẹ̀lẹ̀. Ọlọ́run tó fún lórí ọ̀fẹ́, ó dẹ̀ dá orí ọ̀fẹ́ dó lórí ẹ̀. kò ní jẹ́ ìpín ẹ̀, kò ní jẹ́ ìpín mi lórúkọ Jésù. ìrẹ̀lẹ̀, ìrẹ̀lẹ̀ kọ́kọ́rọ́ number 1 eléyìí tó ń procure grace lórí ayé rẹ̀. number 2, ó ní ẹ máa dàgbà nínú ìmọ̀, ẹ máa dàgbà nínú ìmọ̀, ẹ máa dàgbà nínú ìmọ̀. ìwé Òwe orí kìíní ẹsẹ̀ ìkeje, Bíbélì sọ fún wa pé ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀.
ìbẹ̀rù olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀, ìbẹ̀rù olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀. Náà tó bá wo bíbélì yẹn dáadáa, kí là ń pè ní ìbẹ̀rù olúwa? Mo fẹ́ kẹ́ ṣe equation ẹ̀, ẹja fi ìfisípò, ìfirọ́pò ọ̀rọ̀, ẹja equate ìbẹ̀rù olúwa, equate ẹ̀ pẹ̀lú kíní kan tó ń pè ní òdodo. Anytime tó bá ti ń ka bíbélì yẹn, tó bá ti rí tí wọ́n sọ pé ìbẹ̀rù olúwa, òdodo ló ń jẹ́ bẹ́ẹ̀, righteousness. O ò lè wà righteous kó má máa gbé nínú ìbẹ̀rù olúwa. Ìbẹ̀rù olúwa òun gangan ní effect òdodo nínú ayé ènìyàn. Àìṣe òdodo ó máa ń produce ìgbéraga. Wọn ò ní bẹ̀rù olúwa, wọ́n á dìtẹ̀ mọ́ olúwa àti ọ̀rọ̀ ẹ̀. Ṣùgbọ́n sórí nature òdodo nínú ayé èèyàn, òun gangan ló máa ń fa ìbẹ̀rù olúwa jáde. So anywhere tó bá ti rí ìbẹ̀rù olúwa lọ́wọ́ ìsàlẹ̀, òdodo ló wà bẹ́ẹ̀, òdodo ló wà bẹ́ẹ̀. Dẹ̀ wá wò sá, òdodo yẹn gangan odidi èèyàn ni. Tó bá ka bíbélì yẹn ní 1 Corinthians chapter 1 verse 30, 1 Corinthians 1 verse 30, bíbélì sọ fún wa pé ọlọ́run ti fi Jésù Kristi yìí, ọlọ́run ti fi Kristi yìí, ó ti fi ṣe òdodo wa. Kristi is our righteousness. Ọlọ́run ti fi Kristi ṣe òdodo wa. Òdodo yẹn náà ń pè ní ìbẹ̀rù olúwa. So tí báyìí wá sọ pé ìbẹ̀rù olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀, a jẹ́ pé n tó lè mú ìmọ̀ wá òun ní òdodo tí wọ́n pè ní ìbẹ̀rù olúwa. O ò lè ní ìbẹ̀rù olúwa kó má ní òdodo. O ò dẹ̀ lè ní òdodo Kristi kó gọ̀, kò possible. Wàá máa gbé nínú ìmọ̀ Kristi torí wípé odidi ìṣẹ̀dá Kristi ní òdodo. Ibi tó bá dẹ̀ ti rí òdodo Kristi, wàá máa rí ìmọ̀ níbẹ̀. Ìbẹ̀rù olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀. Ìbẹ̀rù olúwa yẹn gẹ́gẹ́ ní òdodo tó jẹ́ ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀. Táwa ní òdodo 1 Corinthians 1:30, àti fi Kristi ṣe òdodo wa, àti fi Kristi ṣe òdodo wa, àti fi Kristi ṣe òdodo wa. Kristi ó ní òdodo wa. Kò sẹ́ni tó ní ìbẹ̀rù Ọlọ́run láyé. Kristi Jésù ní òdodo wa, òun ló mú ìbẹ̀rù Ọlọ́run wọ kàn ènìyàn. Are you getting what I'm saying? Now listen to this. Fílípì orí 3 ẹsẹ̀ 9, wọ́n bi léèrè pé ẹjọ́ sà, kí lẹ̀ ń wá gan? Kí ni the highest priority yín in life? Ẹ gbọ́ bí Paul ṣe dáhùn. Philippians 3:10, ó ní kí èmi kí ó lè mọ̀. That I may know, that is knowledge. That I may know. What are you looking for? That I may know. What are you running after? That I may know. What are you pursuing? That I may know. Why are you shouting and sweating like this? That I may know. That I may know. That is knowledge. That is knowledge. Ẹ máa dàgbà nínú ìmọ̀. Grow in knowledge. Grow in knowledge. What are you running after? That I may know. What is the meaning? That I may sustain knowledge of Christ. Knowledge of Christ. Why are you running like this? Why are you sweating up and down? Why are you shouting up and down? Why are you fasting and praying? He said that I may know. The man is looking for knowledge. That man is running after knowledge. He's looking for knowledge that I may know. That I may know him. I want to have the knowledge of him. I want to be carrying the knowledge of him. I want to manifest the knowledge of him. That I may know. May this be your pursuit in the remaining days of your life, in the mighty name of Jesus Christ. Mo fẹ́ ní ìmọ̀ Kristi, mo fẹ́ máa gbé ìmọ̀ ẹ̀rù, mo fẹ́ máa manifest ìmọ̀ ẹ̀ nínú ayé mi. That is Paul Apostle. May this be your prayer from today in the mighty name of Jesus Christ. Now listen to this. Listen to this. 2 Timothy chapter 4. Wọ́n wá bèèrè lọ́wọ́ Paul Apostle, báwo ló ṣe sustain ìmọ̀ yẹn? Kí ni practical step tó gbé? What is your practical step láti lè sustain ìmọ̀ Kristi? 2 Timothy 4:13. Look at what that man told us. 2 Timothy chapter 4 and verse number 13. Thank you, Jesus. 2 Timothy chapter 4 and verse 13. Aṣọ òtútù tí mo fi sílẹ̀ ní Troa lọ́dọ̀ Carpu. Nígbà tí wọ́n bá ń bọ̀, mo ń wá aṣọ nìkan kọ́ o. Timothy wá bẹ̀rẹ̀ ẹ̀sà kí ni tó bá yí kó. Ó ní àti ìwé wọn ni
pẹ̀lú ìwé àwọ̀ wọn ni, that I may know what is the practical step. Books. He said, when you are coming, come here with my books. Don't come to me empty-handed. When you are coming, carry me my books. Carry me my books. Paul Apostoli, books, that I may know, that I may know, that I may know. When you don't know, nobody will know you. If you want anybody to know you, to really know you, you need to know something. That I may know. A man that does not know is lost. A man that does not know is not yet to be found. If you want people to know you, if you want them to know you, even in hell, he said, Jesus, I know. Paul, I know. Why do you want more Paul? Because Paul know. Oma, no she more than one party. When you know, people will know you. A man that does not know, will say to recognize it. A shooting power one country, to Roma, we won't manga. But you finish another. But the day you begin to know, devil will recognize you. Even God Almighty will know you. He said, Jesus, I know. Why? They know. Paul, I know. Why? He knows. Oloma, Ovema. He said, when you are coming to me, bring me my books. These are the engine of the knowledge I carry. Books. A car without engine will move. A man without knowledge is immovable. Oju kanumawa, stagnated to allow the devil to flog him. Circumstances will begin to flog him up and down. Demons will begin to chase him up and down. Why? He does not know. Christianity is not a religion. Christianity is you, me, coming to the knowledge of Christ and begin to manifest his power, even while you are still on earth. So, man of Kusi Church, be a lesson Christianity, you won't fail in your life in the name of Jesus. He said, come with my books. Kini yes of Timothy. Oga mi sustain ìmọ̀. O sustain ìmọ̀ through reading. Anointing wà lórí ẹ̀. Agbára Ọlọ́run wà nínú ayé ẹ̀. Baptism ẹ̀mọ́ wà lórí ẹ̀. Ó lẹ́mìí mímọ́ nínú. Ó ní ìpè tó jẹ́ níhù. Gbà mí gbọ́. Bàbá àti ọmọ àti ẹ̀mí mímọ́ ni wọ́n wà lórí kéèsì Paul. Kò tán síbẹ̀. Ó lọ ń rí òun sórí ọ̀fẹ́ di púpọ̀ through reading. If you are a pastor and you don't have a library, listen to me, you are putting all the innocent members in your church to mortuary. A man that does not know, to ban tele, you are dead already. Or take pastor to man to lead the innocent people of God looking for God. You need to know. He said that I may know. Báwo ló ṣe lè gun pẹpẹ lọ́jọ́ Sunday pẹ̀lú orí tó gbẹ? Báwo ló ṣe ṣe? Ológun ọ̀tá wọ́n ní kí ló bẹ́ẹ̀ lọ ṣe? He said I want to preach to the people. Now orí ẹ̀dẹ̀gbẹ́ no knowledge. Excuse me, you need to come down. Àwọn mẹ́mbà ìran ìkẹyìn wọ́n ti smart. Gbogbo eléyìí tí mo sọ kì í sọ̀rọ̀ grammar. O ní láti mọ̀. Bóyá o ń sọ English àbó o ń sọ Yorùbá. You need to know. Until you know, nobody will know you. You need to know for heaven and earth to recognize you. Ibi méjì ló yẹ kán ti mọ̀ ẹ́ lódìndí. Number one, wọ́n gbọ́dọ̀ ẹ̀mọ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n dẹ̀ mú dẹ̀ mọ́ ẹ ní ọ̀run àpáàdì. He said, Jesus, I know. Paul, I know. Àwọn méjì wọ́n recognize wọn lọ́run ọ̀run àpáàdì ní ẹ̀sà. Àmọ́ àwọn eléyìí o. Ẹ̀mí òkùnkùn ló sọ bẹ́ẹ̀. Báwọn àjẹ́ ìlú ẹ̀ ò bá mọ̀ ẹ́, you are not in the know. You are not in the know. You need to know. Demons supposed to know you and begin to run away from you. The higher the knowledge you sustain, the more respect you begin to command. Listen and listen good. Ayé èèyàn kì í kọjá òṣùwọ̀n ìmọ̀ tó ní. Ìpè ẹ lè tóbi. Iṣẹ́ ìránṣẹ́ ẹ lè jẹ níwù. Gbàmígbọ́ o, ẹ̀bùn ẹ̀mí nínú ayé ẹ lè jẹ níwù.
but kò ní manifest kọjá level ìmọ̀ tó ní. Wo mi wò, church member don't die there. Kúrò ní level yẹn. Òṣùwọ̀n ìmọ̀ ní òṣùwọ̀n orí ọ̀fẹ́. Ìdí nìyí tí mo fẹ́ fi ẹ́ lẹ̀ pẹ̀lú responsibility ilé ni. You need to grow in the knowledge and in the grace of Christ. Lọ́jọ́ tó ti bọ́nú Kristi ló ti dẹ̀ láti tún. Bọ̀ má jókòó sínú Kristi bí èwe. Má jókòó sínú Kristi bí ìmọ̀jẹ̀sẹ̀. Má jókòó sínú Kristi bí ọmọ àná. Má jókòó sínú Kristi bí èwe. O lè kúrò ní èwe kó di ọkùnrin. Actually, àìtètè dọkùnrin nínú Kristi yẹn ó ń dá Ọlọ́run dúró. Ó ń dìlé ètò ọ̀run. Ó ń dá àjẹ́ndà Ọlọ́run dúró. Kò jẹ́ kí Ọlọ́run náà wọ́n tán. Ó fẹ́ manifest láyé ẹ̀. Bọ̀ ìwà ìwé tó wà lọ́wọ́ ẹ̀ ni. Ọlọ́run fẹ́ kọjá ju báyìí lọ. Tó bá gbé nǹkan ńlá fún ẹ gbà wá ya wèrè. Torí wàá ṣìṣe wàá para ẹ torí ìwà àti ọ̀rọ̀ ẹnu ẹ. Kí ló dẹ̀ fà á? Ó sì jẹ́ èwe nínú Kristi. Ìdílé tó láti dàgbà nínú Kristi so that wàá lè manifest nǹkan ńlá. Don't die there. O lè change level. O lè sọrí ọ̀fẹ́ di ńlá lórí ayé ẹ. Ìdílé tí mo sọ ní ìbẹ̀rẹ̀, ìdàgbàsókè nínú Kristi is a possibility for everybody tó wà nínú Kristi. You are not born again to be stagnated. No. You are not born again to stand still. Rárá, you are not born again to remain in the same level. By growing in the grace of Christ, by growing in Christ, wàá máa change levels. Gbogbo àwọn èèyàn tó wà lókè kan ló lóògùn. Gbogbo àwọn èèyàn tó dìde láyé nípa agbára Olúwa yìí kan ló fi nǹkan kún wọn. Ọmọ Ọlọ́run stop láti máa express failure ẹ nítorí pé ẹnìkan succeed. Rárá, success ẹnìkan is not the yardstick for your failure. You have to grow. You have to grow. I'm telling you, you have to change the level. Begin to grow from today. Take responsibility. Carry your Bible. Orísun ìmọ̀ fún orí ọ̀fẹ́ tó pọ̀. Only Genesis to Revelation. Start reading your Bible. Start studying your Bible. The more you read, the more you study, the more knowledge you sustain. The more you read, the more the word of God you know. The more the word of God begin to practicalize, the more grace begin to lavish on you. Don't stand there. Take responsibility from today. Carry your Bible. Level tó fi ka Bible njọ sí change it. Level tó fi study Bíbélì njọ sí change it. O rí challenges tó wà wájú ẹni. Ìwọ rẹ tó dẹ̀ gbé ògo ńlá rù wáyé. Ìwọ rẹ tó gbé àyànmọ́ ńlá wáyé. Ẹgbẹgbẹ̀rún èèyàn láyé ló dúró dè pé ọjọ́ wo ni wàá dìde yé èèyàn. Àìdàgbà